Ọlọ́run májẹ̀mú agbé ọ̀gá ọba ìgbàlà wa, ọlọ́run tí gbogbo ẹ̀dá ènìyàn ń bọ, àtórí aláìsàn ṣe òwò ẹ̀rí ọmọ fín dákedáke, gbìnìgbìnìgbìn awúwo má ṣe gbé, ọba gbogbo àgbáyé, ìṣẹ̀dá ńlá inú gbogbo ènìyàn, atófara tìbí òkè, atófiṣẹ́ ogun rán, àdàgbà má tẹ̀pá, arúgbó láíláí, ọlọ́run tó ń jẹ́ èmi ni nínú èmi ni má ṣe bẹ̀rù. Ọba tá a pè ní kọ̀kọ̀ tó ń jẹ́ ní gbangba, ọlọ́run tá a pè lájò tí ń dáni lóhùn nílé, aṣáájú ogun lálọ akẹ́yìn ogun lábọ̀ àárín ogun gangan. Ògo ni forúkọ rẹ, fún àánú rẹ, fún ojúrere rẹ, fún títóbi rẹ, fún ìfẹ́ rẹ, fún ọlá rẹ. Ògo ni forúkọ rẹ, ọlọ́run májẹ̀mú. Títí láéláé la ó máa gbé ọ̀gá fún orí rẹ, fún títóbi rẹ. Ògo ni fún ọ, ọlọ́run gba ọpẹ́ wa. Ayérayé láàárọ̀ yìí atọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ nínú wa, ọlọ́run dáríjì wa. Orúkọ Jésù bá ti ń lọ nínú àdúrà máa bá wa lọ. Ẹ̀mí mọ́ rẹ kó má ṣe dágbére fún wa. Jésù Olúwa wa, àmín. Hallelujah. Òní ni ọjọ́ kẹrin nínú àdúrà tí à ń gba àdúrà ọdún yìí. Lórúkọ Jésù, àdúrà ò ní ṣe tiwa tì. Ohun tá a fẹ́ fi gbàdúrà lónìí ó wà nínú ìwé Ẹ́sítérì orí keje ẹsẹ̀ káàdógún sí ìkẹtàdínlógún. Exodus chapter 2 verse 15 to 17. Wípé Ẹ́sítérì rí ojú rere gbà. Àwa sọ fún Ọlọ́run àdúrà àkọ́kọ́, Olúwa bí mo ti bọ́ sínú oṣù December yìí, orúkọ Jésù jẹ́ kí n rí ojú rere rẹ. Bí mo ti ń rí ojú rere ènìyàn, jẹ́ n rí ojú rere Ọlọ́run. Olúwa jẹ́ n rí ojú rere rẹ. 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 Ó yá àwọn ọmọ mi jẹ́ n rí ojú rere rẹ. Nínú oṣù táwa já rí ojú rere rẹ. Àtọkọ mi àtọmọ mi já rí ojú rere rẹ. Àtìyá mi àtẹ̀gbọ́n àtàbúrò já rí ojú rere rẹ. Orúkọ Jésù mú wa rí ojú rere rẹ. Jésù Olúwa wa, àwa sọ fún Ọlọ́run, orúkọ Jésù ṣàánú fún mi. Gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Nínú oṣù December yìí, Olúwa ṣàánú fún mi. Òní lọ́jọ́ kẹrin, Olúwa ṣàánú fún mi. Jésù jàre ṣàánú fún mi. Pa mí mọ́ tilétilé o. Dáàbò rẹ bò wá. Orúkọ Jésù kó ṣàánú fún wa. Ọlọ́run àgbáyé kó di wá mú, di àwọn ènìyàn wa mú níbi gbogbo tí wọ́n wà. Orúkọ Jésù, Ọlọ́run kó di wá mú. December má jẹ́ ó palẹ̀ wa mọ́. Orúkọ Jésù, December má jẹ́ ó palẹ̀ wa mọ́. Jésù Olúwa wa, wàá tún wá sọ fún Ọlọ́run pé Olúwa, lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí, má jẹ́ mọ ìkorò nínú oṣù December. Bó ti bẹ̀rẹ̀ yìí títí dé òpin, Ọlọ́run má jẹ́ mọ ìkorò, má jẹ́ mọ ìṣubú lórúkọ Jésù. Orúkọ Jésù, orúkọ Jésù, nínú December tí mo wọ̀ yìí, má jẹ́ mọ sàárè ọmọ. Orúkọ Jésù, má jẹ́ mọ ìkorò, má jẹ́ mọ ìkorò èṣù, má jẹ́ ó jẹ mí níyà. Orúkọ Jésù, má jẹ́ mọ ìkorò, ṣàánú fún mi. Olúwa má jẹ́ mọ ìkorò, Olúwa ṣàánú ayé mi. Má jẹ́ mọ ìkorò nínú December tí mo wọ̀ yìí títí ọjọ́ ayé mi, má jẹ́ wọ ìkorò. Àwọn ọmọ mi má jẹ́ ó mọ ìkorò. Ọkọ mi má jẹ́ ó mọ ìkorò. Ìyá mi má jẹ́ ó mọ ìkorò. Àwọn ẹ̀gbọ́n àbúrò mi má jẹ́ ó mọ ìkorò. Olúwa bá mi pa wọ́n mọ́ bí ẹyin ojú. Olúwa bá mi sàmìyè sí wọn lára. Orúkọ Jésù sàmìyè sí wọn lára. Ẹ̀mí àwọn wòlíì sàmìyè sí wọn lára. Jésù Olúwa wá sọ fún Ọlọ́run, Olúwa bí mo ti nínú oṣù December yìí, lórúkọ Jésù àtẹ̀mí àtàwọn ọmọ mi má jẹ́ afarapa. Bó ti wù kó rí, Jésù má jẹ́ afarapa. Àtẹ̀mí àtọmọ àtọkọ àtìyá àtẹ̀gbọ́n àtàbúrò níbi tí mo kàn, tí mo mọ, tí mo ta gbogbo dé. Orúkọ Jésù mo bẹ̀ ọ́ nípa àánú rẹ. Orúkọ Jésù, lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí, Olúwa ṣàánú fún wa. Olúwa pa wá mọ́ bí ẹyin ojú. Olúwa dáàbò rẹ bò wá. Ọkàn wa jẹ́ lórúkọ Jésù mo gbàdúrà, ààbò rẹ jẹ́ ó dájú lórí ayé wa. Jésù Olúwa wa, àmín. Ẹ wá sọ fún Ọlọ́run, ta mí lọ́rẹ ọdún lábẹ́ bó ti wù kó rí. Olúwa ta mí lọ́rẹ ọdún. Ìjìnlẹ̀ ìfẹ́ ta mí lọ́rẹ ọdún. Ọlọ́run ta mí lọ́rẹ ọdún. Ọlọ́run ta mí lọ́rẹ ọdún. Ọlọ́run ta mí lọ́rẹ ọdún. Àjíǹde àti ìyè, Olúwa ta mí lọ́rẹ ọdún. Tọmọtọmọ mi, Olúwa ta wọ́n lọ́rẹ ọdún. Tọkọtọkọ mi, Olúwa ta wọ́n lọ́rẹ ọdún. Orúkọ Jésù, ìyá ẹ̀gbọ́n àbúrò, Olúwa ta wọ́n lọ́rẹ ọdún. Orúkọ Jésù kó ṣàánú fún wa. Ọba àwọn bá kó rọgbà yí wa ká. Ọkàn wa jẹ́ ó balẹ̀. Ayé wa jẹ́ ó ní ìtumọ̀. Lórúkọ Jésù, Ọlọ́run a bẹ̀ ọ́ lórúkọ Jésù títí tí a ó fi lo òpin ọdún yìí já. Ọlọ́run èṣù, lórúkọ Jésù má jẹ́ orí wa gbéṣe. Ṣe ni kó ràn wá lọ́wọ́. Pa wá mọ́ bí ẹyin ojú o. Ká lè gbé ọ̀gá, ká lè fògo àti ọlá fún ọ. Jésù
olúwa wa àmín. Ẹ jẹ́ a rí i pé a gbàdúrà yìí a fi ránṣẹ́ sáwọn ẹlòmíì. Orúkọ Jésù àdúrà ò ní ṣe tiwa. Ẹ má jà gbàgbé YouTube channel wa. Orúkọ Jésù Ọlọ́run ò ní gbàgbé wa. A ó rí bá ti ṣe àórọ̀ náà gbégbà. Jésù olúwa wa àmín.